Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo àwa tá ń jẹ́yàn ní gbogbo àgbà ńlá ayé pátápátá. Gbogbo àwa tá ń jẹ́ ẹ̀dá ènìyàn, mo kí gbogbo wa. Mo kí wa ní ìlú ọkùnrin, mo kí wa ní ìlú obìnrin. Ọmọdé eléyìí mo kì í, àgbàlagbà eléyìí mo kì í. Mo kí gbogbo ẹ̀yin wòlé ayé, ẹ̀yin àfáà, ẹ̀yin oníṣègùn, ẹ̀yin adáhunṣe. Gbogbo ọ̀jọ̀gbọ́n ayé pátá, gbogbo yín mo kí o, ẹ kú kalẹ̀. Ọmọ Yorùbá ní ọgbọ́n ohun tó sọ nù ni. A máa wá wá ọgbọ́n kiri ni bí ọba ti wá rí ìyàmú tẹ̀rẹ. Kí ni mo wí? Ìyàmú tẹ̀rẹ. Mo ti sọ pé a máa wọnú, a máa dá wa lẹ́kọ̀ọ́ nípa oríṣiríṣi ọ̀nà kí àfi máa rí ìdáǹdè lọ́wọ́ àìsàn ara, ìrìn àjò ayé ẹni, tàbí lọ́wọ́ àti máa dánilẹ́kọ̀ọ́ tá a fi ní kó sínú ogun àfarakó, àfọwọ́fà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Ẹ wá rí tí mo mú wá lónìí. Mo fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ nípa ṣàmọ̀ yí pé wọ́n tá ń pè ní ojú rere. Ojú rere yìí sì o láti bá pàdé o. Àánú náà sì yìí sì láti bá pàdé. Gbogbo àdúrà tẹ́dà ó máa tọrọ láyé. Àánú Ọlọ́run ni ẹ máa tọrọ. Ẹni tí àánú Ọlọ́run bá bẹ lára rẹ̀, àbọ̀ wà fún. Ọ̀wọ́ wà fún gbogbo nǹkan rẹ̀, ó máa lọ ní gbẹdẹmukẹ ni, ara ò ní ní, ara ó máa dẹ̀ ẹ́ ni. Tí àánú Ọlọ́run bá ń bẹ lára èèyàn, tí a bá wà ní ugbó, ayé ọ̀sọ́ ọ̀dọ̀bà. Bọ́ wà lórí òkè, wọ́n sọ bẹ̀dí bùgbé. Àánú Ọlọ́run kò ṣeé bá pín o. Ẹ bá mi wá ṣúgà. Àìkiri a máa lè kọ. Síwájú ká tó máa yànnàná ọ̀rọ̀ lọ. Talẹni tí ń sọ̀rọ̀, ẹ̀mí ọmọ yín tẹ mọ̀ náà ni. Lúpọ̀nà ọmọ àyádàrẹ̀ bàbá ogún ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá nǹkan kẹ fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ẹjẹ́ ká fẹnu mẹ́nu, ẹjẹ́ àfẹ́tìmétè, ẹjẹ́ àṣẹnu kẹ́m, ẹ̀yá mi létí ìtọ̀tún ẹ̀fi tòsí ilẹ̀. Àwa kì í bá àyàn jà. Àwa kì í sì fojú kéré àwọn àgbàlagbà. Torí pé tọ́ bá lo fowó ju àgbàlagbà lọ, àgbàlagbà ó sì fi làákà ìjọ lọ. Torí pé àwọn àgbàlagbà ní ẹni ọba juni lọ, ó lè juni nù. Ẹ gbọ́, àlẹ́ ni wọ́n bá juni lọ́sẹ́, ó lè juni nù. Táàfin máa bá àánú Ọlọ́run pàdé. Ẹlòmíì bẹ nǹkan le koko fún, í máa nira fún láti rí ṣe. Ẹlòmíì dá ọjà kalẹ̀, mílíọ̀nù mílíọ̀nù ló fi gbé kalẹ̀, kò rẹ́ni bá ra. Ẹlòmíì tún rẹ́ni bá ra, kò lákòjọ lórí ẹ̀.
elomi to ba ti fe kojo be ni ntuka elomi wa lawojo awon to ye ko se lori won gbe ore re fo ni ko ye ko ri be nbi ti sugar ba duro si ibe ni ra wo to asiri ni ase olohun si ni ewa ka fidile e ja dara wa loko lori e ge gbo koni po kona lowo se ti mo fe fi kale yi kona yi lowo koni koni sari e lo get sugar oni korongbo yi tawon le yin bo pe ni keep sugar iye kiye egbin eju ke ri pe egbe kabi kan boya bi abe bed boya bi kan eje kera o ti pebo e ta oyin se o e ta oyin sori e o eje kera o ti pebo lọ́fẹ́ndà yìí kéyìí tó bá wù ọ́ tọ́jú rẹ̀ a máa lo ọ̀nàlà a máa lo bíntù a lo sosore bíà a lo àlùbáríkà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìyọ́ bá wù ọ́ ni kò lò tó láìkì òórùn rẹ̀ ẹ gbádùn mi ẹwà bá ń tọ́jú ewé mẹ́ta ewé mẹ́ta ewé àbámọ́dá ẹ̀gbọ́n tí ń wí ewé àbámọ́dá ewé òwú akẹ́ṣẹ́ ọ̀mùnú ewé òwú akẹ́ṣẹ́ ẹ̀ tọ́jú ẹ̀ àtẹ̀wé ewúro ọ̀mùnú rẹ̀ ọ̀tọ́ kìí ṣe pé kẹjá kàntìkàntì o kìí ṣe pé kẹjá kọ́pọ̀ tí mo wí o níwọ̀n ọ̀bá àájá ni kìí ṣe pé lọ́ọ̀rá o níjọ́ tẹ́ bá ti já ìjọ́ náà lẹ́ẹ̀sì o iṣẹ́ òjò ni ẹ lọ ewé yìí kùnà ẹ ṣe kí ni mo pè yí ẹ lọ yìí kùnà ṣe rí ṣúgà tí ìràpébò yìí ẹwà dà sí ẹdà ṣúgà yẹn àtọyìn ẹdà gbogbo ẹ sí orí ẹwà gùnpọ̀ ẹgùnpọ̀ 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 tí gbogbo ó ṣe lọ́mùlọ́mùlọ́mùlọ́mù ẹgbìyànjú kẹ fi ọsẹ wáìtì kẹ fi kó lọ́hùn ọba o pẹ̀sẹ̀ dìgbà tó bá gẹ́rí òkoko tó Àánú gbà o kọ̀sìtẹ̀ ìgbà tó bá rára ẹ ní dààmú kó tó rí Àánú gbà o ẹlòmíràn torí pé ó fẹ́ ṣáájò ọlọ́run lọ́mọ yẹ ọkọ̀ tí ó wọ̀ tó bá tiẹ̀ jájò tó tiẹ̀ dá bí ìtúsílẹ̀ bí iṣẹ́ àrùn ó tiẹ̀ dá àwọn ológun ogun owó kan ò sí lẹ́yìn kò tẹ pamọ́sẹ́ rẹ̀ kọ ọbẹ̀ lọ́run tó kọ́lọ́run ọba ọba mi àlùbáríkà sí kí lẹ́wà fi so iṣẹ́ yìí pọ̀ tí ó fi jó tọ́ ẹwà bá mi ka psalm 51 sí lẹ́ẹ̀mẹta ṣùgbọ́n kẹ tó lè kà á sí o ojú dígín òun lẹ́kọ̀ ọ̀sẹ̀ yìí sí kí là ń pè ní dígín glass ẹni tí ò bá rí dígín kó lo àwo funfun tí ò lè mọ tí wọn bá ní tí ò lè mọ ni pé tí ò sí design kankan láre ẹ kò sínú ẹ nọmba wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí whatsapp group tàbí tẹ lè fi bá mi sọ̀rọ̀ nídàkọ́ńkọ́
oririn ajo ni abi lori awon ajo ta ti fi kale pe eran wa lowo e ba wa se yi arin lowo de ti le ga gbe fun moto le eyin re sanwo re e gbo e fe wonu whatsapp group wa ni ona meji lo ku si public mele ofe ni sugbon e lanfani ati ma bere bere private mbe e fe ma bere alaye ni aba won se ta ti file agboye re oye yin e fe ma bere ade ti e tun fe ka salaye se mi ta ti file fun yin sugbon e je ko je ise to se gbo e ma gbere ise kise ani dayin lohun lori e 5000 life join yin e si ma so 5000 losu bi yen se lonu lukumoran ma yen dare baba ogun omo odo agba emi ni n ba yin wi seri te ba ti wa ka meta yen ko to di pe ma ka e tan imole funfun si inu ose yen e ti tan si e wa ka Isaiah 60 lati first one titi de pari re e gbo ohun ti mo wi Isaiah 60 verse 1 titi de pari Isaiah 60 and number o le le fi darapo mo wa ni WhatsApp group se +234 80 3298 3298 e gbo dada +234 80 3298 3298 eyi mo ko wi e mo odo te ba ti pe ti olo mi o si lorilede Nigeria ni eje kan fun lorilede ti benana in ba ni ma fun lawon ti country mi na sugbon meji ni mo ma yo da kale ti Nigeria ti bena in ba to fun ni ti country mi na sugbon ka ma ma gbe sira won tori ala fun fi meji sile nisin torilede bena yi +229 5465 1928 egbo +229 5465 1928 emuodo te ba ti ka si tan e je ki imole yen e ma pa o e je ko ma ju lo to ba ti jogba bi ogbon seju abi bi seju mewa ese wa pa imole yi e wa yo imole yi e rora yo segbe kan be se ti yo yen e bu ose yen ke lo fi we omi tutu la fi we ah olohun oba o ti a ba lu ose yi yo ri anu gba e lo dan wo ti a ba se kini mo pe fun yin ti a ba nlo yo ri anu gba bi won e ba ri na ri owo ri o awon wo ni o wa ri o awon alaanu re elodumare yo gbe opade alaanu re le kokan e ma ka samu isi esi ma ka Isaiah ti mo wile kan ye e ma ka si e wo mi e mbere pe se te ba ma ka se tutan kandu to ba je pe kandu te lo ku yen e ti tan sinu ile e le tun lo kandu mi sugbon kandu te ba lo gbodo je funfun oruko mi ni lukumo na ma ya dari babo gbon omo odo agba o da o se yi te ba se o te ba se bi omo tutu te ba fi we a olohun o ti ki omo yo kan ye ye wa oni ye le ti a ba ni nawo to fe se abi omo fe se freedom eni ko wu e ni jo freedom freedom omo yi graduation re won ni gbagbe en lai lai yo si la pare lai e dan o be le ba ire o eleyi e so se pe o ma lo wu e lori sare abi po ma lo wu e nibi ti o lo kan ose mi mo lele yi e dan o e si mo pe rere ntoluwa yo pa wa lara mo ko ni bodi lara wa o ire o ire kabeti ni gbogbo wa o Lọjọ́ mo lọ kú orí mi o, lọjọ́ àfúnlẹ̀ yàn lágbèlé ọ̀run, èmi pẹ̀lú ẹlẹ́dàá mi mọ́ lọ orí òkú, orí ẹni làwúrẹ́ orí o,
ori ohun agbala wo re ko ni mo ti lo ohun ro mo mo ba ri mi mu o o mi ga bo gbere ko mi ohun ro